Labake mo tún dé lónìí orí mi àfiré. Mo débi nítorí ọmọ balógun náà fi ṣàtúnmí ni. Abdulkabiru ló ní ń kí ọ dáadáa. Ó ní dákun wá bá mi kí àjọ gẹ̀mí. Ó ní lọ́jọ́ òbí rẹ̀ o. Àjọkẹ́ ọmọ lọ́jọ́ òbí tó ní. Àṣeṣe mọ́dún ọdún ọjọ́ lọ sí ìmọ̀ṣẹ́ lágbára ọlọ́run ọba ire lóní oríire àfiré. Ilé obìnrin dáadáa tí fọjọ́ gbogbo dára bí ègbìn. Àmọ́ bí ọjọ́ ọ̀nà fíṣà tún mi ni. Ó yá dúpẹ́ lọ́wọ́ oríire àgbèrè. Oríire àpèsìn. Orílẹ̀-èdè fi ń labú o. Mẹ́bórì làgèrè fi ń ké lálẹ́ odò. Orí ló dá ọ sí láti pínínsín títí dọjọ́ òní o. Ọ̀pọ̀ lẹ́jọ́ ṣe kékeré tó jẹ́ pé wọ́n sí láyé mọ́. Nàfíṣà mo ní wọ́n ti kú wọ́n ti tilẹ̀ ṣọṣọ bora. Àmọ́ wọ́n bẹ láyé lọ́jọ́ tòní o. Ó tọ́gbọ́ jọpẹ́ lọ àjọ ọgẹ́ àgàn. Abdulkabiru Ajani ẹkùn lónìí mọ kí ọ dáadáa. Ó lọ ṣọdún èyí ó ṣe tẹ̀mí ìsìn lágbára ọlọ́run ọba. Ire lóní oríire àfiré. Ebi wọ gẹ́gẹ́ làjọ ọgẹ́ àgàn. Ọmọ kan òbí dúdú pupa ni wọ́n fi nínú ilé wọn ni. Ó yá mọ̀ gbọ́ wìrìwìrì lẹ́nu Labake o. Àní mo morí kí ilé bàbá rẹ̀ gẹ́gẹ́. Ìwọ lọmọ yẹrù ọ̀gìn. Ìwọ lọmọ yẹrù ọ̀kí ọlọ́fà ọmọjọ́ ọlálọ́mí nìyí ọmọ abisu jókòó. Ìwọ lọmọ ọlálọ́mí tí mo rí tí mo dà sàlámì lápá. Ìyẹ̀rù ọ̀kìn mo rí tí mo dà sàlámì lọ́bẹ̀. Ẹ̀sìn rọra làmí o. Torí bẹ́ẹ̀ bá làmì. Ẹ má jẹ́ kí abẹ́ òjìnlẹ̀ lápá mi ọ̀kí ọlọ́fà ọmọ àbídí yọ mẹ́nu. Ọ̀kí ọlọ́fà lọ́lọ́fà. Mẹ́bí lálọ́mí ọlọ́mọ ló kúkú lọ́mọ. Gbẹ̀ngbẹ̀lẹ́kú lára yòókù dá. Ọmọ tiwọn lọ́lọ́lá tiwọn lólóhun. Àṣà ètò owó àṣà ètò ọ̀kín. Nínú ìdórí ọgbà ògbòdò nílé ọlọ́lọ́mí. Ọ̀kan ni mẹ́rin lọ́wọ́ pọ̀ wọ́n lọ́rẹ́ dòkun bẹ́ẹ̀ ni ò lè dòkun. Ọ̀kan ni magùntàn wá pọ̀ wọ́n lọ́rẹ́ dọ̀sà bẹ́ẹ̀ ni ò lè dọ̀sà. Ọ̀kan ni gbé màálù gọ̀lọ̀ wá pọ̀ wọ́n lọ́rẹ́ fagún lọ́fà nílé ọlọ́lọ́mí. Ọmọ òṣùbù ọlá inú ìṣòbò òǹlarò. Ọ̀pàgà lóhun bàgà. Iye ọ̀gbàgbà gbogbo. Mo bá lọ fìdí mú bàbá Ayíndélé wọ́n jọjọ múlé wọn kọrin gbèsè. Wọ́n fẹ́ ń jà píralẹ̀ ní sàlẹ̀ ọ̀fà. Àkẹ́bà jẹ́ ní bọ̀mọ́ lọ́fà mọ́jọ jẹ́ ń jọ síte jẹ́rú ló mọ́ lọ́gọ́jù gbọmọ. Ọ̀rọ̀ gbìnrè láàrè. Ìgbọ́n ò gbọ́dọ̀ jù kan yíyé. Ìgbọ́n ò gbọ́dọ̀ jù kan mo níbi kan bá jù kan lọ́fà nílé ọlálọ́mí ògbóró ní mọ́ kó wọ́n lọ. Nàfíṣà ọṣọdún èkì ọṣẹ tẹ̀mí ìsìn lágbára lóhun ọba ire lóní oríire àfiré. Gbogbo bí o bá ní Elédùmarè oníjọ́rí nira rídùnnú rẹ̀ onídìbànújẹ́ mọ́ lọ́wọ́. Olọ́dọọdún ní sápẹ́rú ọdọọdún lẹ̀ wá ń wà. Ọdọọdún lámọ́ rí ọwọ́ obìnrin gangan lágbára lóhun ọba ire lóní oríire àfiré. Mo pẹ́ bàbá wa níta ní nkọrin ewì lọ́sẹ̀gùn. Ó ní bá mọ̀ mí ṣe bọ̀ gbóhùn ẹnu mi. Èmi ni Labake jàǹtà dáráyé fẹ́ gbọ́. Èmi ni Labake Akewi tí wọ́n sọ.